lù mí ní ṣe bẹ́ẹ̀ mọ́ ngbà ilẹ̀. ó ní ọbẹ̀ kàníọ́ sọ ọ̀tá lẹ́nu ni agbáríbítí lórúkọ tá a payẹ́ àyànmọ̀kàn lórúkọ tá a pẹlẹ̀ oríta ń gé ni sọ́mọ́ àtìlẹ̀ jẹ́ ọba mi Èdùmàrè ti gbọ́rọ̀ mi dé pápá yẹn ṣe tán tí ó pọ̀ mọ́nu ọjà náà. dọ́bẹ̀ adálọ́wọ́ sọdẹ tó àgbẹ̀rẹ́lọ́wọ́ sọ̀rọ̀ mọ̀ jẹ ẹyẹ kéye tó bá fi yẹ pa náà yóò dà paṣọ ìdàkùmọ̀ tó bá dùgbò ẹkùn yóò dà bọ̀ ọ̀yà wọlé bẹ́ẹ̀ ilẹ̀. ìyá wa ìyá dé. Ibo ló ti já wá? Ọwọ́ ká mi wọ̀ ọ́ ti bá a kájẹ́ ní gbèjégbèjọ. Àwọn ọmọdé ní. Ọ̀dà. Èmi rè lẹ́yìn. Àwọn ọmọdé.